tó bá yẹ ẹ̀ nálà kẹ̀dé o ẹ̀ ní mo bẹ̀rẹ̀ o sebili bò ti wá wàhálà mi lóòrọ̀ yìí ẹ dẹ́kun bó láti fọ́mọ lówó sùkú tí ó sì lọ fóbìnrin kó fi sẹ́yún mo mọ̀ dàárẹ̀ mọ̀ gbà mí wọ́n sì ti sọ fún wa pé no grief for anybody sí gbàgbọ́ lórí ibú ọmọ sebili báyìí awító lórí òun ò gbéwè ó sì mọ owó tí mo fún ọ lówó sùkú rẹ ó sì kò fún lóbìnrin oníkọ́ lọ fi sẹ́yún kí ni ìṣẹ̀lẹ̀ náà kí ni ìṣẹ̀lẹ̀ báyìí apààyàn mọ ní sebili tí ọmọ pẹ́ bá ti sẹ́yún pààyàn ni ọmọ ọmọ ìjárí sòwò táwọn wo ní ńlá abẹ́rẹ́ fún sebili náà kọ́ wo ọmọ tí wọ́n sì ń bọ́ àwọn sẹ́yìn tí mo lò kù àwọn pọ́lẹ́pọ̀ ní máa kó sọ́rùn ọmọ tó ṣe pé tí ọba rí mi kò lè jẹun kò lè mú ìrìnwọ̀ ń fọ́ fún ṣé sebili wájú ọmọ ni ọmọ ṣàánú wa o sebili ọmọ mọ̀ karùn sí ọlẹ́nu sebili sọ ọmọ dára.